Omi ò lápá omi gbégi lọ, omi ò lẹ́sẹ̀ omi gbéyàn lọ o, ìfòòró ayé rẹ̀ o omi gbé lọ. Omi fún tọ́ omi ò lápá omi gbégi lọ, omi ò lẹ́sẹ̀ omi gbéyàn lọ o, ìfòòró ayé rẹ̀ o omi gbé lọ. Ìdààmú ayé rẹ̀ o omi gbé lọ, àìríná ayé rẹ̀ o omi gbé lọ. Àgbékẹ́ Adé ó mọ̀mọ́ kú ọdún, Akanni Akewi ló wá létí gbọ̀yìn, bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ̀ ṣá ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye lórúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí Àgbékẹ́ mi omi fún tọ́ mi, àrídùnnú mi ni ìdùnnú ayé mi ṣáni ṣùkúrọ̀ tù ú jẹ́. Ṣùkúrọ̀ dákun mọ́ dágbọ́ jọ̀gọ̀jọ̀ ní ọdún ẹ̀ lóde, ìwọ ò máa ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìlà ayé aláwòrán bí ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Ó mọ̀ pé bó bá dọ̀dún orógbó àgbo, bó bá dọ̀dún obì kàṣà yọ ni. Ọdọọdún ńlá ó mọ̀ rí ọwọ́ sí èrè lójú owó rí. Mo lónìí kí kábàámọ̀ bẹnu, ìgbà rẹ tí ń wò wá ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Láṣẹ Elédùmarè ọba. Òní lọ́jọ́ bí rẹ̀ Àgbékẹ́ ojíire bí mo lójíire. Àti dájọ́ òní ọjọ́ ti pé o, àti dàgbà ìgbà pé. Òní lọ́jọ́ bí rẹ̀ kò má ní dọjọ́ ẹkún mọ́ lọ́wọ́. Láṣẹ Elédùmarè ọba ọlọ́jọ́ bí ó kú oríire. Ìwọ mà ti mọ́jọ́ òní jẹ́, mo bọ́ fọpẹ́ f'Elédùmarè ọba. Ọba dáníwáyé, ọba tó dáhùn sí dòní o. Ọ̀pọ̀ tí wọ́n jọ bí yín, tí wọ́n ti kú, tí wọ́n ti rè wọ́n ní àṣà o. A ò mọ̀mọ́ fi yọ̀ wọ́n o, ṣe la fi ń bọ̀ gbórúkọ Elédùmarè ọba ga ni. Ṣùkúrọ̀ lílàhí ẹ̀rù ń dúpẹ́, ìwọ wá ní fọ̀lẹ́lẹ́ ìṣàṣe mọ́. Wà á dàgbà wà á dògbó ni, ìwọ wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé yí pẹ́ lọ́lọ́hùn ọba. Iṣẹ́ rẹ̀ wá ní dojúró, wà á mọ̀ rí ṣe ni. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀, ìwọ náà máa jèrè ara rẹ̀. Àgbékẹ́ Adé ọmọ alálùbáríkà ọmọ ni, ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ègbìn. Àwọn òtúnwò obìnrin ni, àmọ́lẹ́wà ni, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin ni. Ẹni ọkùnrin kò lọ́nà tó ń relé tóun ti bànújẹ́, tó ní bẹ́lẹ̀ yóò bá lè jáyẹ ni, a sì jálè ẹni ni. Àgbékẹ́ òkú ọdún tuntun, òkú ìgbà tuntun, òkú àrà ọ̀tun. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé yí pẹ́, láṣẹ Elédùmarè ọba ni. Ìlọ́wọ́ nílé àwọn bàbá rẹ̀, Àgbékẹ́ járẹ̀lẹ̀ o, járẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ẹni ṣólóṣogbo, ẹni ṣólóṣogbo, àhóyè ẹni ṣólóṣogbo, ẹni ṣólóṣogbo, ẹni ṣólóṣogbo, àhóyè ẹni ṣólóṣogbo. Ńlẹ́ ọmọ Òṣogbo Oroki ọmọ Sálá, ládé kojú ẹlẹ́yẹlé àró. Èsúrú sá ni wọ́n ń jẹ̀sùn lóṣogbo, àkàrà sá ni wọ́n ń jẹ̀sùn níjẹ̀ṣà. Àgbékẹ́ Adé èsúrú bámbà sá ni wọ́n jẹ̀sùn, bí n bá wá kí ọ sílé bàbá rẹ̀. Bébí àró tí ń bẹ lóṣogbo lójú Òṣogbo wù ní, Ọ̀ṣun tí ń bẹ lóṣogbo lójú Òṣogbo wù ní. Darúgbó ti mọ̀ jésì ń bá jọ súnlé mọ́ lóṣogbo ni. Òṣogbo ọmọ àrèpẹ́tà mọ́ gbà, mo pé bí n bá gbẹ̀tà ẹ dákun ẹ mọ́ ṣe gbẹ̀tà lọ́wọ́ mi. Òṣogbo Oroki ọmọ Sálá, sani ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ
ọlọ́run gangan ni àgbékẹ́ mo ló kú ọdún ṣùkúrọ̀ mo ló sì kó àṣeyẹ ni ìwọ wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ lágbára lọ́wọ́ lọ́hùn ọba ǹjẹ́ tán bá ní ìta ní kọ́rìrì kí ọlá tẹ̀ kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abímbọ́lá ìtara ẹ̀ fẹ́ Àkànní Akéwì Àgbáyé lórúkọ tèmi.